Africa Content TV. Masih kiri aku kiri kuliah abada, masih bapa. Kiri aku kiri kuliah berjasa. Syekh, anak bagi nabawa. Kadang kami mesti di bawah basah. Aku ni mesti nak raya. Kaya ako ni Shinobu, gusto mo na si Jose. Mo sila ba kalanso? Ati sa bebe. Ati sa bebe na kile ba sa. Saba mudo ke fula ba na ba sigila meshe. Ye tole ke ka fula ba ka. Ala ku ku. Yóò tó jẹ́ tiwa dúró tiwa. Yóò tó jẹ́ tàtọ́ dúró síbẹ̀. Aṣọ yóò tú ọ. Yóò tó jẹ́ tiwa kúlé lọ́pàá ẹ̀. Dúró síbẹ̀. Má látọ̀ báyìí. Yóò jẹ́ pé àtọ̀ ọdún bí lọ́ọ̀tù sí. Dúró sílẹ̀ kó lé lábẹ́ta ní àlàbí ẹjọ́ máa yí mọ́. Ẹjọ́ máa yí mọ́ lábá ẹ̀ka. Alábí mọ́ òògùn ọ̀sẹ̀. Ó bá àwọn sí. Ibi wọ́n tóbi ọ̀ṣáká. Yóò ṣáká ayé rí ẹ̀. Orí kòkò. Ibi wọ́n tóbi ọ̀ṣáká. Yóò ṣáká ayé rí ẹ̀. Jessica. Everyone tell them what's that? Ẹ̀tẹ́lúwọ̀ ó sì kíláàsì dà 2022 ìdí ooo láti ọlọ́jà làbàṣọ ọlọ́pàá ìwọ̀n rẹ̀ sàṣọ ọlọ́pàá ìwọ̀n rẹ̀ àgbẹ̀ta ìmọ̀lẹ́gbẹ̀ tó fún ìlú 100 this time imagine àgbẹ̀ta bàbá yóò dára nù náà ìbàdó bó bá ní iná ìfẹ́ ń bá ìyíbọ́lá bá tó àgbẹ̀ 55 ìmọ̀làbí ojúbọ́lá bàbá yóò dára nù ẹ̀rọ ìrora lábàdàbà àṣẹ ìpínlẹ̀ ìfìsẹ̀ ìlànà pàdúrò àlọ́yà ètùtù rí ilé ọ̀rọ̀ ìjọ ògbọ́dọ̀ dúró lórí kálátẹ̀ ẹ̀jẹ̀ sí ìrìnàjò ìlànà ìṣẹ́ rẹ̀ lórí ẹ̀jẹ̀ o. Èmi náà ń gbé ọ̀ èmi náà ń gbé ọ̀ èmi nìkan èmi náà ń gbé ọ̀ ọmọ ọba ṣọ́nbọ́lá ṣọ́nbọ́lá alábàṣẹ èmi náà lẹ́lẹ́bàá ọ̀lẹ́lẹ́ èmi dájẹ́ sí àdúgbò sí àdúgbò sí ìyẹn náà bá ọ̀sẹ̀ àdúgbò sí tó bá rí rí owó lórí tó bá bá ẹgbẹ́ ọlá ló bá ẹgbẹ́ tó bá sọ fọwọ́ orí yóò òòrè oríṣi ọ̀tẹ̀ òòdọ̀ ṣàmọ̀ oríṣi ọ̀tẹ̀ òòdè ìyẹn ọ̀nà tí ń ṣe pàápàá ẹgbẹ́ mi tán.
ti bẹ̀rẹ̀ ìdíje kàló mẹ́lá. Ètò tóbi ẹ̀ka fún ọ̀rọ̀ òtún ìdí ìyàtọ̀ ṣojú asín. Ọjọ́ kan ṣe pé à tó ń dé lórí tó lọ́lọ́wọ́ òun. Ẹsẹ̀ kúrú wọn pẹ̀lú ìjọ́kẹ̀ ẹsẹ̀ kúrú wọn pẹ̀lú ìjọ́kẹ̀ àṣàgbé. Kò sí ọ̀ kò sí ọ̀ kò sọ̀rọ̀ òkúgbọ́ kò sí pé ọlọ́jà ló máa wà. Ètò ìjà ọjọ́ pé ń jagbọ́n láìsí ọ̀rẹ́ ń jáwó ọ̀rẹ́ sọ ẹ̀sùn tọ́jú sọ ọ̀rẹ́ ń jáwó ètò ọ̀rẹ́ ọjọ́ àìsí ìjọ ọ̀tá ní bàbá yóò bá ọba sí ẹlẹ́nu ọ̀tá ẹlẹ́nu ẹniwèrè ẹlẹ́nu ọ̀tá ẹ̀mọ̀yọ̀ ẹ̀jápa ẹlẹ́nu ẹ̀jáwú ẹ̀mọ̀yọ̀ ẹlẹ́nu ẹ̀jápa ẹ̀jáwú ẹ̀mọ̀yọ̀ ẹlẹ́nu ẹ̀mọ̀yọ̀. Ọmọ tí wọ́n lè ké bẹ́ẹ̀ sá. Tọ́nà sí wọn tọ́nà sí wọn. Mo sáré gbé fídíò yẹn lọ́wọ́ kan. Tọ́nà sí wọn tọ́nà sí wọn. Tọ́nà wáyé. Mo wà pẹ̀lú yín. Àwọn tí bá wà sí ọba sí àwọn tí bá ti bá.